Àyìnkẹ́ mo dé mo rí bá fọlọ́run gbogbo ọmọ Òṣogbo tí máa ń bẹ ní ibẹ̀ ẹ máa gbọ́ o. Mo fẹ́ bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Gbogbo ọmọ Òṣogbo ròkì mo kí yín púpọ̀ máa kì í dénú ilé o. Gbogbo ọmọ Òṣogbo tí máa ń bẹ níbẹ̀ kó má ṣàfihàn Òṣogbo ròkì o. Òṣogbo ròkì àsálà mo nílẹ̀ òdì ládé solú ní ẹlẹ́yẹlé àárò. Arẹ́pẹ́ta arẹ́pẹ́ta ẹ̀rí bí ààrẹ mi bá fẹ́ ta mo fẹ́ má ṣe gbà á lọ́wọ́ mi. Ìṣúrú ni wọ́n ń jẹ̀sùn lọ́ṣogbo, àkàrà ni wọ́n ń jẹ̀sùn níjẹ̀ṣà, ẹ̀rí iyán ni wọ́n ń jẹ lẹ́kìtì ìkété, ìṣúrú bàbà ni wọ́n ń jẹ̀sùn ẹ̀rí tí bá lọ rè kí bàbá yín sílé lọ́ṣogbo ròkì o. Ọ̀rọ̀ ń bẹ lọ́ṣogbo bàbá ẹ̀yìn lọ́ṣogbo fi ń wù ní lọ. Ń bẹ lọ́ṣogbo bàbá ẹ̀yìn lọ́ṣogbo fi ń wù ní lọ. Àtà arúgbó tí mo jẹ sí a ó jọ sùn lé rẹ̀ lọ́ṣogbo ni. Òṣogbo ròkì àsálà òbí ládé solú ní ẹlẹ́yẹlé àárò. Bẹ́ẹ̀ jẹ́ ń fọ́yẹ́ dápẹ́ jẹ́ ń fọ́lọ́bì lọ́jà. Ẹ bá wá jẹ́ ń fọ́lọ́bì lọ́jà ẹ dápẹ́ jẹ́ ń fẹ́lẹ́ mọ́nà lọ́jà bàbá ẹ̀yìn. Ẹ bá wá jẹ́ ń fẹ́lẹ́ mọ́nà lọ́jà bàbá ẹ̀yìn ẹ dápẹ́ jẹ́ ń fọ́sùn rédíò ọ̀sùn lọ rèé dúró sí. Iná àtùpà mẹ́rìnlélógún tó tàn káàkiri gbogbo Òṣogbo. Òṣogbo ròkì àsálà òbí ládé solú ní ẹlẹ́yẹlé àárò. Sún ní yóò ẹ̀yin lòrò kí tí ń gbẹ́jà ńlá sọ̀rọ̀ sí rán ikọ̀ ní sẹ́rẹ́rẹ́ lọ sún fún mi o. Wọ́n ní ìkànnì kọrin ewì látẹ̀kan máa bá Àyìnkẹ́ Akéwì ilé mi jẹ́ Àyìnkẹ́ Akéwì tó gbòde ni.